Lagos State Universal Basic Education Board, ably represented by the permanent board member in charge of basic education quality assurance, Honorable Dayo Israel. Thank you, thank you. Please be seated, thank you. My dear Paul, one of our role models, and I call him the star of Ekwe, Otuba Akim Shitu, doctor, PhD. The Ile Owo Osunbe, the DFA, director of finance and administration. Our chief auditor, Auditor General of Suvem. Another true son of the Bejuleki, and of course, director of pension, my own sister, another son, daughter of Lagos. I think there's so much Ekwe in this place today because she's also new Jikutu and she's also from Ekwe as well. And all distinguished leaders from Suvem and all the distinguished ladies and gentlemen who are here, members of the press. The Yoruba will say, Ibanuje nla ni ki majesi toju obi re won alakeji adupe lowo Olorun wi pe there's nobody here to toju awon ti e wa gba check won leni te saju won lo adupe lowo Olorun pe eyin se ni won eyin won de ma da Dubai dola gboro Olorun. You know, the joy of every parent or individual or family is for them to be able to work hard and provide for the welfare of their children and their family members. And what we have seen today is that it is not just when they are alive that they can reward their family members, but through this death benefit program policy of the government, they can also even reward their family members in their death. And so we commend highly the government of Lagos State, our governor, Ms. Babatunde Shola Sanwo-Olu, and also the Lagos State Pension Commission, if I'm correct, and also Subel, for this great gesture and service that is being given or done to our children in Lagos State, to our families, our workers in Lagos State, and also LASACO Assurance PLC. Adupe lowo Olorun wi pe eyin awon osise wa ti won ti papoda oda Oni alaga wa ni Subem, our chairman Honorable Wahab Alawiye King. Lo se ni kin wa dise fun yin wi pe inu ijoba Eko o dun. Lagos State government is happy to give you the reward and the labor of your families and loved ones whose death benefit you are collecting today. And it is our prayer that the grace of the Almighty Devourer will not take it away from you. Ajeniro ni gbowo yen lowo yin o. Ohun te ro ko ni dede bayi te ro je ko wa bayi sowo idimoku moku. Ejo mo ba se gba owo yi bo se je ka se se pelu awon to ku awon ebi awon mo awon ara. Let us do it that way. Let's ensure everyone gets their due benefit. Kíkún àwọn òkú ọ̀run náà lè dùn wípé ẹ ṣe ẹ̀tọ́. A mọ̀ pé ẹ̀yin ni ẹlẹ́tọ̀ láti wá gbà lẹ́yìn. Ẹ jọ bí ẹ̀gbọ́n mi ṣe sọ tẹ́lẹ̀, ẹ má jẹ́ àfowó náà ká fi fún ẹyàwó tuntun, ẹ má jẹ́ àfifọ́kọ tuntun, ẹ má jẹ́ àfijẹ́ kó ọ̀bì àtàsùn. Ìsìn kọ́ la fẹ́ yẹ́yìn òkú padà, òkú ò ní ìdíkẹ́ yẹ́yìn òun padà, òkú ti sunre, ó ti lọ sọ́run ọ̀rẹ́dì. Ó fẹ́ kẹ́ fele ìkọ́lé àwọn tó máa fira mọ́tò gidi láti fi tọ́jú àwọn ọmọ tó bá wà nílẹ̀, àwọn tó máa fi ṣe kan rere táwọn máa jàǹfààní ẹ̀.
I will hand over to Trial so that we can begin the presentation. Thank you.